birthday, Mr. Jamiu of Hagla Motors, from the heart of Benny Kitchen and Kozol. Ẹ gbọ́ bí wọ́n ti rán mi sí yín. Sir, each time your feet touches Nigerian soil, you choose to bless our hands with your patronage. You do not just buy, you uplift. You do not just eat, you spread joy. You do not just shop, you honor friendship. Your name travels beyond the borders, and today, this birthday chant travels across the seas to find you, carrying love, gratitude, and prayers wrapped in melody. Let's celebrate the Bobani ọkùnrin aṣíwájú Akílẹ̀ of Ijebuland, and no other person than Mr. Jamiu Omo Sadiko. Your name will continue to open gates of greatness. Your footsteps will always find the path of prosperity. Benny Kitchen and Kozol bẹ́ẹ̀ mi níṣẹ́ oníwọ̀n sì jẹ́. Ó ní oge ayọ̀ mo léèyàn iyì tí ń ṣọjọ́ bí lónìí. Ó lẹ́ni àpọ́nlé ni, ó ní kọ́sítọ́mà dáadáa ni. Jamiu Omo Sadiku okú ọdún. Hagla Motors mo ní ọmọ ọ̀dà gànjọ́gànjọ́ ọdún rẹ̀ lóde. 50 ọdún lórí òkè èpẹ̀ kì í ṣe kéré mi rárá. Owó bàbá Ziza ò ní fojú sunkún ọmọ láṣẹ lẹ́dùmarè ọba. Kò wá sí bó ti wù kó pẹ́ láyé tó. Ò ní mọ sàárè ọmọ ọkọ tó lù lọ pẹ́ o. Ẹnu ọpẹ́ rẹ̀ ò ní kan láṣẹ àdáni wáyé. Àti wá táyà iṣu ọmọ yóò jìnnà fún yín jẹ láṣẹ lẹ́dùmarè ọba. Bọ́bá máyégún ọkùnrin aṣíwájú Akílẹ̀ Ìjẹ̀bú náà ni mò ń ké sí. Orí rẹ̀ ò ní burú láṣẹ lẹ́dùmarè. Ọdún ayọ̀, ọdún ìdùnnú, ọdún ìgbéga, ọdún ìtẹ̀síwájú ló máa ṣe láṣẹ àdáni wáyé. Wàá kéré oko délé o. Ò nínú ṣàjò láṣẹ lẹ́dùmarè. Jamiu Omo Sadiku máa gbọ́ o. Benny Kitchen and Kozol ní kí ọ bí ológun ẹrú. Ó ní kí ọ bí olóògbọ́n ìwọ̀fà. Ó ní kí ọ bí ẹlẹ́gbẹ̀rún ọ̀kẹ́. Ó ní mọ́ nílé bàbá tó bí ọlọ́mọ. Ọmọ Sadiku lọ́mọ ẹlẹ́ni máa gbọ́ o. Ọmọ ẹlẹ́ni àtẹ̀ká, ọmọ ẹlẹ́ni ẹ̀wẹ̀lẹ̀, ọmọ akẹ́nigbó kẹrù ọ̀bàrà ọ̀nà lọ́kùn kílé bàbá tó bí ọlọ́mọ. Ọmọ Jẹ̀bú alárẹ̀. Mẹ̀bí bọ́wọ́ Jẹ̀bú àwọn ní tiẹ̀ ní wíníwíní. Bọ́wọ́ Jẹ̀bú àwọn ní rẹ̀ ní wíníwíní. Bọ́wọ́ Jẹ̀bú afẹ́ni rẹ̀ tó kù ṣọdún alágẹmọ. Ìwọ lọmọ alágẹmọ abijó wíníwíní. Ọmọ adìyẹ bá lókun omi líli. Ara òrókùn, ara rẹ̀ dìyẹ. Iṣu mẹ́fà ní iṣu Ìjẹ̀bú o. Wọ́n jẹ́ méjì, wọ́n ta méjì, wọ́n fi méjì tó kù ṣọdún alágẹmọ. Ìwọ lọmọ onígbọ̀n mọ́dé o. Ọmọ onígbọ̀n mọ̀wọ̀. Àjòjì tó bá wọ́n gbòòrò yóò dẹni ẹbọra nílé bàbá tó bí ọlọ́mọ. Ọmọ òun ṣe ni ọ̀yọ̀yọ̀ ń yọ̀. Ọ̀yọ̀yọ̀ mo ní ó dákun má yọ̀ mọ́ o. Ohun tó ń ṣe ni onílé pani. Ọmọ iṣu lé sọ́bẹ̀. Ọmọ dúdú lé ò mọ bẹ́ẹ̀ sè. Pupa tó mọ bẹ́ẹ̀ sè ó kúkú sí ilé. Ìran bàbá ti retí náwó dọ́là kò yìnbó tó kówó dé. Òyìnbó dé lówó àwọn pọ̀ sí. Lódò wẹ̀rú, lódò owó ọmọ. Lọ́ fi ń pín kékeré Jẹ̀bú owó. Àgbà Jẹ̀bú owó, dúdú Jẹ̀bú owó, pupa Jẹ̀bú owó, ọkùnrin Jẹ̀bú owó, obìnrin Jẹ̀bú owó. Jamiu Omo Sadiku Jẹ̀bú owó gidi gan. Jamiu ó ṣọdún òní o. Ó tún ṣe mí sí láṣẹ àdáni wáyé. Nínú owó, nínú ọmọ, àlàáfíà, òun àìkú baálẹ̀ ọ̀rọ̀. Benny Kitchen and Kozol ní ìṣàdúrà fún ọ gidi gan ni. Olórọ̀ gbogbo tí ń pa ọ́ lẹ́rìn ò ní pa ọ́ lẹ́kún. Ó níbi tó o ti ń gbayì, ó ní dẹni ẹ̀tẹ́ láṣẹ
ṣàdáni wáyé. Ó ní gbogbo àdáwọ́lé rẹ̀ yóò túbọ̀ máa yọrí sí rere. Ó ní bó o ti lù yóò máa dún fún ọ ni. Ó wá lò nínú ṣájò. Ó ní wàá kéré oko délé. Ó lọ́kàn ọba àdá ọba kò ní ṣá ọ lẹ́sẹ̀ nígbà kankan. Ire lójú owó rí, ojú rẹ̀ ò ní rí bí. Olójòjò níṣòwò kó má lè nọjà kókókó lárọ́ tá ń lé. Àjíǹde ara yóò túbọ̀ máa jẹ́ fún ọ. Ìwòye àmọ́dún, àníkún owó, àníkún ọlá, àníkún ohun